ẹ fara pamọ́. àjò lè dàbí ilé ẹ jẹ́ ká sowọ́pọ̀ ká fi mọ̀ ṣọ̀kan. Mo fi sí gbogbo ẹ̀ ni mo fi sí. Yorùbá nation! Yorùbá nation! Yorùbá nation! Now, ladies and gentlemen, this is the time for us láti gba Yorùbá nation. Báàkì mọ́, lọ sẹ́yìn mọ́, kò sí ẹni tó lọ́ọ̀ dá tó lọ́wọ́ ò lè mú. Ẹni tó bá ní ká má gba Yorùbá nation, á fi sọ́wọ́ lọ́wọ́ wa. Àgbàdo lọ́wọ́ àwọn àgònílẹ́gbẹ́ ọ̀la jẹni kẹ́lẹ́ lọ́ fi láṣìírí ọ̀la òṣèré. Ibikíbi ló ń ṣe ní DC báyìí, àdẹ̀ tó wà nínú ọ̀la wà báyìí sí. Sọ́jà tún ní. Ó dà tó ṣe báyìí. Yorùbá nation! Yorùbá nation! Àṣà wa kò papọ̀ mọ́ ti yín. Ìṣe wa kò papọ̀ mọ́ ti yín. Níwájú ẹ̀ lè gbà fún wa láyè ká máa lọ. It's time for us to go. No going back. Kẹ bá bìlí pé àwọn tá a fẹ́ àwọn tó máa dá sí i. Wọ́n pàtó yẹn ti máa wá gbà kọ̀ bọ́ sí kù. Kò kí ni mo ní kò ṣe? Kò bọ́ sí kù. Yorùbá nation! Yorùbá nation! We want Yorùbá nation now. That is our solution. Ìṣẹ̀yà, ìṣẹ̀yà o, ìṣẹ̀yà, ọmọ Odùduwà, ìṣẹ̀yà. Ìyàwó ọmọ ti ní àròyé ìwò yẹ ká máa jà sí. Àjẹwò lápò sí òyò àròyé ní ìlànà. Ìṣẹ̀yà, ìṣẹ̀yà o, Odùduwà, ìṣẹ̀yà. You see that flag? It's ready. Thank you.